quick. Jehovah. Jesus Christ. Only Michael. Our Lord and our God. The Alpha and Omega. The beginning and the end. Father, we thank you. We give you all the glory. We call you at the beginning of this service, and now the service has ended. O Lord, continue to be with us. Continue to guide us. Continue to be our Lord. As we will be going to our different houses, O Lord, continue to direct our footsteps. Next Sunday, when we shall all be gathered here, let us all our full courses to glorify your holy name. Through Jesus Christ, our Lord, we pray. Amen. Share to your friends, Baba. Cheer more to your Lord, where you know. Kyo sokale biya daba. Kyo bali wa. Kyo ba kura wa. Gugwe iti ati shiriyo ni, oloro mo ase ba wafi ase si. Aho ma lo si ile wa. Oloro ijo bima ma si wa lo. Alafia re, je kyo je si wa. Abo oloro, je kyo je si wa. Ewu kewu ke ma se wa Olorun ijo mimo ire na ba ti mo wo to sile se wo ile ri re ma je mo re ninu aye wa ninu osu yi ninu ose yi ninu odun yi oluwa wa mo se wa fi wa se yo pe je ka le ma yo lowo nitori Jesu Kristo oluwa wa ni ba ni ba ni oluwa Jesu ara. Okay, hallelujah. We are going to start serving hallelujah to the four corners of the world. Hallelujah, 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 hallelujah.